akoko na annabi to dagbugu wa so annabi o siyan sugbon mo o si ko fi da eni kan la naam se ngbo mi tori eran o je nkan to ma je pe o ma ngba eyan le leri kan ti o da se ngbo mi nisin te yan ba se ewure lasan olon ma ja ri ti o da tori awa ki o debe tin kan kan ba fe se yan olon le ti se kan o se be ni to toni o n sele dada se ngbo mi even adiye gan gba so o ni pe nkan o si o da mo ni na wo ni o mo fe se be ni okay eran o mi je nkan to ba won lo mu nu ka in to wa da ju to pe yan ju o ma lu yan tori olowo leri momo anta eran ni 1 million to toni momo anta ni 5 momo ori malu 2.5 million yes neko momo agbo mori only 1.5 million so I'm telling you to God ni agbo to ma to bi agbo yin owo yin bi time mo le ro pe o da bi abere jack time we gan nisin oja ti lesi okay oja ti lesi ba time oga mi ile se abo si pelu yin laye mo wa bayi ni baba to bi mi mo fi ma kabisi yin daddy wa ona di pe kabisi to kiri si won bayi se ngbo mi ṣùgbọ́n àwọn ni wọ́n jọ ń sin wọ́n jọ ń sin wọ́n jọ ń sin nígbà tó wá tó No, ni di fama. Oni ni wo pe ma so kare. Ni mo so be.